Hello, ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí o, a kú sinmi èní, a kú oríire Thanksgiving tó ń lọ ṣe ní ṣọ́ọ̀ṣì Naomi lónìí, ó lágbára o. Wọ́n ròyìn báwọn èrò ṣe ń ya sí ṣọ́ọ̀ṣì yẹn o. Wọ́n ròyìn bí gọ́vnà Adeleke, wọ́n ní ó jó gbàbẹ ní ṣọ́ọ̀ṣì lónìí. Wọ́n lòun àti kábíyèsí wọ́n ṣe dancing competition lónìí, ó kò ṣeé kó. Wọ́n wà ní kò ṣeé kó, kó má ga jù. Wọ́n ní wọ́n láwọn tó wá síbẹ̀, wọ́n sọ̀rọ̀ olórí Mariam, wọ́n tún sọ̀rọ̀ olórí tatu ni wọ́n tún sọ, ṣé olórí Tóbi? Ó dàbí pé olórí Tóbi. Wọ́n ní olórí Ashley pé èèyàn ò yọjú, ó lóun ò yọjú. Ẹ ṣáà máa ọjà wò ó, àṣírí wọn kò ní pẹ́ tù, àṣírí wọn máa tó tú. Ìtọ́jú gbogbo ẹ̀ lọ, ìtọ́jú tó dùn jù lọ ni pé Queen Naomi jáde pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú oríire. Ayọ̀ ńlá ni. Àìtí mọ̀ nípa tàwọn ọmọ yẹn, bóyá kò tí ì tó àsìkò, tí wọ́n ṣàṣẹ sọ pé kinní kan ṣẹlẹ̀ dé. Ẹ má worry jàre, gbogbo ẹ̀ náà rí máa níyànjú. Ẹ má wulẹ̀, ẹ má kánjú o, ẹ̀yin èèyàn mi, ẹ má kánjú. Ẹ kúkú mọ̀ pé kò sí nǹkan kan tí mi ò ní mú wá fún yín. Mi ò kí ń fi nǹkan bo nǹkan mọ́lẹ̀. Bó ṣe rí ni màá ṣe sọ, nǹkan tí mo gbọ́ ni màá sọ. Ẹ̀yin máa wò náà. A mọ̀ pé wọ́n ti discharge kúrò lọ hospital yẹn Naomi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, ìyanu tọ́lọ́run ṣe àárín ibẹ̀ yẹn, òun ló wà. Ọwọ́ Ọlọ́run ló wà. Ó sọ pé ọwọ́ Ọlọ́run ń bẹ lára mi. Ọwọ́ kinní kan ń bẹ, orin tó máa ń kọ. Bẹ́ẹ̀ ni, ọwọ́ Ọlọ́run. Gbogbo nǹkan pátápátá ọwọ́ Ọlọ́run ló wà. Ìyanu ẹ̀ báyìí, òun náà lẹ̀ ń rí yẹn. Ìyanu Ọlọ́run, òun là ń rí yẹn. Bẹ́ẹ̀ ni, èmi ò panic because mo mọ̀ pé ìgbàgbọ́ tiwa, òun ló máa mú wa lára dá. Ìgbàgbọ́ ti Naomi, òun ló mú lára dá. Ẹ dẹ̀ ṣe ìgbàgbọ́ ti yín náà lórí Naomi, torí àdúrà tẹ gbà kìí ṣe kékeré. Wọ́n ròyìn àwọn fáǹsì Naomi. Wọ́n ní wọ́n ké pe Ọlọ́run dìde lórí ìtẹ́. Ó dábìrà. Torí wọ́n ṣe sọ̀rọ̀ yìí bíi pé ọ̀tá ẹ̀ fẹ́ ṣe bákan, bẹ̀tẹ̀ Ọlọ́run ni ò jẹ́. Wọ́n ní kábíyèsí ṣe ìjẹ́rìí lédè pé ibi tọ́ta fojú sí ọ̀nà ò gbabẹ̀. Táwọn ọ̀tá ti ń sọ pé ọ̀tá Naomi, pé ọ̀tá ẹ̀ ti pọ̀ gan-an, nǹkan kan ò ṣe, ikú ò ní jí parun ló sọ lọ́jọ́. Wọ́n láwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní sọ, kábíyèsí, orí kìí ṣe kékeré o, pé ìyanu ṣẹlẹ̀ o. Ìyanu ṣẹlẹ̀. Ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu. Ìyanu ni. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní jó nìyẹn fún yẹn kábíyèsí. Pé wọ́n dúpẹ́, àwọn èèyàn dúpẹ́ pé ó lágbára. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run, mystery ni. Ìyanu ńlá àti ìjìnlẹ̀ ni. Bí gbogbo ẹ̀ ṣe wáyé kíákíá, quick recovery yẹn, ìyẹn lágbára. Ẹ dẹ̀ kúkú mọ̀ pé Naomi ò kí ń fi ṣọ́ọ̀ṣì ṣeré. Kò fi ṣọ́ọ̀ṣì ṣeré. Ó manage wá láti dojú ti èṣù, láti pa iṣẹ́ èṣù run. Òun ló fi wá. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. A dúpẹ́ o, a dúpẹ́ o, a dúpẹ́. Àwọn kan ní ojú Naomi pé kò ṣeé wò. Ojú ẹ̀ look strong gan lénìí. Wọ́n ní ojú ẹ̀ strong, ojú ẹ̀ tiẹ̀. Báwo ni wọ́n ní ojú ẹ̀ strong? Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tójú Naomi rí, èèyàn ti òde ọ̀run wá sílé ayé. Ẹ wá ní kójú ẹ̀ wá fresh, ojú ẹ̀ ṣe ní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ fi ìdí òtítọ́ àti òdodo tó fọwọ́ agbára ńlá ẹ̀, ó fi wá sí ṣọ́ọ̀ṣì lónìí.
láti dúpẹ́ fi iṣẹ́ àrà iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe. To God be that. Láti dójú ti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu yìí ń ṣẹlẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé mi ì lè mú gan wá fún wa. Mo yìí máa mú bó bá ṣe ń lọ dáadáa. I will let you people know. Wọ́n ròyìn o pé ìdúpẹ́ náà pé ó lágbára, ó lékè ìkà. Wọ́n ní kábíyèsí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́. Ọ̀tá ṣe kinní kan, ọ̀tá Queen Naomi o, ọ̀tá Queen Naomi ó ṣe báyìí ṣá. Ó ní kí lòun bá máa sọ eléyìí tó wáyé pé bọ́n ṣe ń sọ, bọ́n ṣe ń parọ́ yẹn. Wọ́n parọ́ jọ tán bẹ̀rẹ̀ sí ní gbé rúmọ̀ káàkiri. Pé tó wáyé pé ìmọ̀ ọ̀tá wà lọ ṣe, káwọn ọ̀tá wà irú ijó táwọn ń jó ní èní yìí. Kó wá jẹ́ pé àwọn ọ̀tá ló wá ń jó ijó yẹn. Ṣé irú ijó yẹn ṣé òun lè jó? Bẹ̀tẹ̀ Ọlọ́run ò gbà tí ì ṣe instrument Ọlọ́run. Ẹ kì í ṣe instrument èṣù now. Wọ́n mọ̀ pé Ọlọ́run pé ẹni tí ó ṣàjọyọ̀ tá à ń bá yọ̀ lẹ́nu instrument Ọlọ́run ni. Ó di dandan kì í ṣe ọwọ́ èṣù, kì í dẹ̀ ṣe ìránṣẹ́ èṣù, kì í dẹ̀ ṣe ọmọ èṣù. Àwọn ọmọ èṣù náà lè máa jubilate ní ilé èṣù. Bẹ̀tẹ̀ ilé Ọlọ́run, Naomi jẹ́ ní vessel of God ni Naomi. Kì í ṣe ọmọ ọ̀run àpáàdì, kì í dẹ̀ ṣe ọmọ èṣù. Ọmọ Ọlọ́run tòótọ́. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe dúró gbágbágbá, ó dúró gírí. Ó dúró tì o. Ó dẹ̀ nawọ́ agbára rẹ̀ láti ṣiṣẹ́ ìyanu. Olúwa ẹ máa ṣé o. Olúwa dúpẹ́, ìyìn lórúkọ yín. Wọ́n ní bọ́n ṣe kúrò bẹ́ẹ̀ kábíyèsí. Gbé lọ sáàfin pé kó wá lọ wo villa tóun kọ́ fún. Nǹkan ń bẹ, wọ́n máa ròyìn o. Wọ́n ròyìn pé kábíyèsí ti kọ́ ilé tó máa dúró sí fún wọn. Pé kò lè bá wọn, pé wọ́n ní royal villa náà pè. Nǹkan tá a gbọ́ lórí afẹ́fẹ́, ohun tí nìyẹn. Ẹ ríran wò, ẹ ríran rere wò. Ẹ dẹ̀ fi etí yín gbọ́ nǹkan rere. Torí Ọlọ́run tó ya gbogbo wa lẹ́nu. Ó ṣẹ́gun fún wa. Ó múnú wa dùn. Ní rẹ̀kẹ́ òṣè. Ní omijé ẹkún. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ o. A dúpẹ́ pé àdúrà wa ti gbà. Àdúrà wa ti gbà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olúwa ẹ ṣeun. Wọ́n ròyìn o. Wọ́n ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ pọ̀. Gbogbo ẹ̀ jùlọ, a máa dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Wọ́n ròyìn pé kábíyèsí, ẹnu kábíyèsí ò gbọ́ pé tí ò gba ẹ̀. Fún gbogbo iṣẹ́ ńlá tí Ọlọ́run ṣe nínú ayé wa, tó ṣe láyé Naomi. Bá a ṣe o. A máa fún yín ní gist tó kù ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé gan-an ni. Ẹ kú tẹ́tí gbọ́ wa, ẹ bá share, kí ẹ bá like, kí ẹ bá subscribe. A tún mú orin tó dùn létí àti ọ̀rọ̀ tó dùn létí, a mú wá sétí gbọ́ wa. Jésù Olúwa wa. Amen.